o tí ní sẹ́yìn kan tó ń ṣe. ara mi tí ní sẹ́yìn kan tó ń ṣe. ok kí wàá lọ ṣe láàárọ̀ yìí tí wọ́n fi gbẹ mú. mo lọ já ṣọ́ọ̀bù mo lọ jalè ń bẹ̀. ọlọ́jà. olè ń bẹ̀ mo lọ jí foodstuff. níbo ló ti lọ jalè. ní Àgùnbẹ́léwò. Àgùnbẹ́léwò ló ti lọ jalè. bẹ́ẹ̀. níbo ló ń gbé. Àgùnbẹ́léwò náà mo gbé tẹ́lẹ̀ mo ẹ̀sẹ̀ kúrò mi Àgùnbẹ́léwò náà ni. mo wá lọ kó sí báyìí. mo kó lọ sí inú Ẹ̀gbátẹ̀dó. inú Ẹ̀gbátẹ̀dó. bẹ́ẹ̀. ń lọ wà báyìí. bẹ́ẹ̀. sọ wá ti àti inú Ẹ̀gbátẹ̀dó ọlọ fọ́ ṣọ́ọ̀bù l'Àgùnbẹ́léwò. ara nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo lọ sí Àgùnbẹ́léwò lánàá. Àgùnbẹ́léwò ló ti lọ fọ́ ṣọ́ọ̀bù ní májúmọ́ yìí. bẹ́ẹ̀. ṣọ́ọ̀bù mélòó lọ fọ́ bẹ́ẹ̀. ṣọ́ọ̀bù mẹ́ta ni mo kó kan bẹ́ẹ̀. ṣọ́ọ̀bù mẹ́ta ló kó kan bẹ́ẹ̀. bẹ́ẹ̀. ṣọ́ọ̀bù àkọ́kọ́ tí o kó nǹkan bẹ́ẹ̀. bẹ́ẹ̀. kí ló kó bẹ́ẹ̀. mo kó foodstuff. o kó foodstuff. bẹ́ẹ̀. ní ṣọ́ọ̀bù àkọ́kọ́ tó kọ́. bẹ́ẹ̀. ṣọ́ọ̀bù ẹ̀kejì tó fọ́ kí ló kó bẹ́ẹ̀. mo kó àwọn kitchen equipment. bẹ́ẹ̀. o kó àwọn kitchen equipment. bẹ́ẹ̀. ní ṣọ́ọ̀bù kejì tó fọ́. bẹ́ẹ̀. ṣọ́ọ̀bù kẹta tó fọ́ kí ló kó bẹ́ẹ̀. mo gbé fáànù bẹ́ẹ̀. o gbé fáànù. lára ṣọ́ọ̀bù ìkẹta tí mo fọ́ ibẹ̀ lára ṣọ́ọ̀bù tí mo ti kó foodstuff ibẹ̀ mo ti gbé. iná ló ti gbé fáànù. ṣọ́ọ̀bù kẹta kí wàá lo mú bẹ́ẹ̀. kíní náà ni mo kún ibẹ̀ ṣọ́ọ̀bù méjì náà mo kún ibẹ̀ ṣọ́ọ̀bù méjì mo kún ibẹ̀ àwọn nǹkan tí mo kó níbẹ̀ náà ni foodstuff àti kitchen equipment. ṣọ́ọ̀bù mẹ́ta lọ sọ fún fọ́nsì. ìgbà tí mo wọ̀ bẹ̀ mo rí pé ọ̀sẹ̀ náà ń tà ń bì kan sóò mi ò kọ́ṣẹ́. o kó ọ̀sẹ̀ ní ṣọ́ọ̀bù. nǹkan ṣe mo wí pọ́ṣẹ́ náà ń tà ń bẹ̀ mi ò kọ́ṣẹ́ ń bẹ̀. orí pọ́ṣẹ́ náà ń tà ń bẹ̀. bẹ́ẹ̀. ọba fi ọṣẹ lẹ̀. ṣọ́ọ̀bù aṣọ wa ń kọ́ kí ló ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀bù aṣọ. ní ṣọ́ọ̀bù aṣọ ní ìdí ṣọ́ọ̀bù aṣọ. ta ló ń bá sọ̀rọ̀.